gan ni ẹ kú ìtọ́jú mi. mo more ẹ kú ìtọ́jú mi o. ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. ọlọ́run mo more ẹ kú ìtọ́jú mi o. màrí ó ṣé o bàbá ó kú ìtọ́jú mi. mo more ẹ kú ìtọ́jú mi o. sọ pé olúwa ẹ tóbi o ẹ tóbi. olúwa ẹ tóbi o ẹ tóbi. kò sẹ́ni tá a lè fi ṣàfiwé ẹ o ẹ tóbi. kò sẹ́ni tá a lè fi ṣàkàwé ẹ o ẹ tóbi. olúwa. ọmọ aláṣẹ ọyẹ ẹja lọ ẹja ilé ọmọ ọlọ́jọ́ bí ẹja rẹ lé ẹnìkan mi. òní gan ni Fadékẹ́mi Sàlámì ọmọ ọlọ́kọ̀ ń sọjọ́ bí ẹja kásọ kọrùn ẹja lọ kí. ó pẹ́ tí mo ti mẹni tó ń jẹ́ Fadékẹ́mi Sàlámì. ẹni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́ ní lọ kò bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ń ga sí ẹni òkì tí ò dáhùn. Fadékẹ́mi tí mo mọ̀ ó nínú re ni. Fadékẹ́mi kì í robí sí ìyàn rárá. ẹni tó ń jẹ tó ń fẹ́ kẹ́nì kejì ó jẹni lọ́lá ọlọ́run ò ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. ẹni wọ́n mọ Fadékẹ́mi Sàlámì ọmọ ọlọ́kọ̀ àti mọ̀rú èèyàn tí mò ń wí. pupa yẹmi lọ́lá ọlọ́run olódùmarè ò ní kàbùkù láàrin ẹgbẹ́ gbogbo. ó gan ni jẹ́ afẹ́nifẹ́re ẹni jẹ́jẹ́ ni ó sì máa ń gbàmọ̀ràn lọ́jọ́kọ́jọ́. lọ́jọ́ tí mo gbọ́ pé òní gan lọ́jọ́ bí rẹ̀ inú mi dùn bẹ́ẹ̀ láyọ̀ mi kún. bàbá Fatima lọ́lá ọlọ́run ọba ikú rẹ̀ ò ní yá kankan. mo ní agbèdí elédìbọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. àdọ́lápọ̀ èṣù ní rẹ́yìn agbẹ́bọ wá kẹ̀kì rẹ́yìn èṣù ọmọ aráyé ò ní rẹ́yìn rẹ. àmọ́ ọmọládé mo ní atẹ́rẹrẹ ló bí alátẹ̀gbẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́ lọ́lá ọlọ́run olódùmarè wàá dẹ̀ tẹ́lẹ̀ yìí pẹ́. ó ní àgbẹ̀ ewu ní tirẹ̀ àdàgbà ó mu nítòsí àgbórakòrò tìbí. ó ní bí ewé làárẹ̀ yẹ olùrẹ̀. mo ní ọdọọdún lè wùrà á ṣèwé. Fadékẹ́mi lọ́lá ọlọ́run bí ewé láò máa rí ẹ. lọ́lá ọlọ́run olódùmarè ò ní gbàkú oníkúkú ò ní ṣòwò fọ́mọ ẹlòmíì jẹ. Fadékẹ́mi lọ́lá ọlọ́run àpẹ́ ló ní ó pẹ́ láyé. bẹ́ẹ̀ làkàn kì í bági oko wọ́wé. Fadékẹ́mi lọ́lá olódùmarè wá gbogbo ọlọ́fin. Fadékẹ́mi lọ́lá ọlọ́run ayé lọ̀tá ó fi ẹ́ sí. ó ní wàá di pèrèkún gbódù wá dọ́lọ́mọ àbọ̀ àbá. ọdọọdún làárọ̀ gbọ́ ọdún làárọ̀ àwùsá ọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹni rí lọ́lá ọlọ́run. Afọlábí Adésínà ọ̀kan làwọn ọmọ rí alálùbọ́sà ṣe bó ń lò pè mí bò kẹ́lẹ́. ó lóní gan lọ́jọ́ òbí rẹ̀ ó ní kí n kí ẹ. ó ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kẹta gan lọ́jọ́ òbí rẹ̀. ọlọ́mọ Ṣàgámù ní bàbá rẹ̀. ó níyà rẹ̀ ọmọ Ṣàgámù náà ni. ọyẹ nífẹ̀ẹ́rẹ̀ Ṣàgámù ẹgbẹ́ kó nítọ̀ wọ́n mọ́ ṣàfihàn ẹjẹ́ á lọ. ó kú ọdún ọmọ òrì Ṣàgámù ẹwà. èmi wọ lọmọ ọmọlẹ̀ àfẹlẹ̀ kí ọmọ ọmọlẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ egungun ọmọ agẹmọ. ó kú ọdún ọmọ afínjú obìnrin tí ìfọkọ rẹ̀ jápẹ̀nà. ó ní tó ń bá rọ̀bù tó ń bá tọ̀bù ni ó lò wọ́n fọkọ òun jọba nírẹ́mọ. yóò máa sáwọn ní koríki ẹsẹ̀. yóò mọ orò tó ń kùnàmùnà. yóò mọ orò tó ń dún wómúwómú síbi wómúwómú náà lóró òkè. yóò mọ onígbó mọ́ni ọmọ onígbó mọ́wọ́mọ́ wàyí. awọgbó náà yóò dẹni ẹbọra. ó kú ọdún ọmọ ọba lùfọ̀n. ọmọ rẹ̀ tó torí ọmọ rẹ̀ sódò. ọgbọ́n rí agbọ́n ẹjẹ́ àgún rí agbọ́n ẹ̀fà. egungun àrímọ̀yọ ìbí òlónílé rẹ mọ. bí o bá dẹbọ nù sí àgùntàn ló gbà. bó o rágùntàn bó o rẹ ẹlẹ́yà àfilẹ̀ jẹ́ yá mọ́ ọ lọ. ní bàbá yẹn sọ̀rọ̀ wáṣẹ́ ẹ̀sàgbégbá ayére rẹ mọ. yóò mọ ìyá lọ́jà ọlọ́jà ń tàbàrí ọlọ́jà ń tèkúrú. ọmọ ọmọlẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. yóò mọ akágbámú seré ọmọ akẹ́sẹ̀ mú yẹ̀ wò. tẹ́bí wọn lọ máa ṣàgbọ́ alágọ̀dàgọ́rọ̀ sọ. ilẹ̀ òjijì ọmọ amúlẹ̀ bí ìbọn. èmi wọn lọ mọ ẹranko yọ̀múyọ̀mú. ọmọ wa mójò òjìlẹ̀kẹ́ ọbadélé tejiteji ọmọ balu ọmọ ọ̀sán ìlú bẹ́ẹ̀ bọ́ra. yóò máa ṣe wílérí ọmọ akókú bìrìbìrì. kú yóò lásọ ìsọtí àbò. wọ́n ní iwájú lójúgun ń gbé lọ́lá Olódùmarè iwájú náà ló máa lọ. wọ́n ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ òsè yìí tó pọ̀. omi yìí tán lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tọ́kì í dá hàn ọlá ò ní wọ́n ẹ. mo léyìn òní gorí kó tó kálá èrè kùkàn kó tó kákàn. ìwà tá òsùn gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. rìgún gbódù àwọn kì í kánjú kú. ọlá Olódùmarè ò ní kánjú kú. búburú kan ò sì ní í ṣe kòǹgẹ́ rẹ. Afọlábí Adésínà ọ̀kan làwọn ọmọ rí alálùbọ́sà. ó lóní kí n kẹ́ lóní kí n kẹ́ kéré nílé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní méjì rí. ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ jọ sàmìyẹn.